Àpáta ayérayé àdúpẹ́ lọ́wọ́ yín. Eternal Rock of Ages, we thank you. Ẹ̀yin ló tún gbà wá láàyè. You allowed us láti lè bá àwọn ọmọ yín sọ̀rọ̀ ká jọ́sìn. fellowship and speak to your children. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo orílẹ̀-èdè àgbáyé ò ráyè láti péjọ láàárọ̀ ọjọ́ Sunday mọ́. Even though the whole world is not allowed to worship Ẹ̀yin on Ọlọ́run Sunday, mọ̀ sí. but you are aware of it. Ṣùgbọ́n adúpẹ́ ẹ̀ ti lànà tí a fi lè bá gbogbo àgbáyé sọ̀rọ̀. Thank you for the privilege given to us to speak to the Kan nínú ẹ̀ world. la fẹ́ lò yìí. So that we want to use now. Bá wa sọ̀rọ̀. Speak to us. Darapọ̀ mọ́ wa. Fellowship with us. Gbogbo bí tán bá ti gbọ́ wa pátápátá ẹ̀ mọ́ darapọ̀ mọ́ wa. Where we are heard, God, Holy Spirit, fellowship with us. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name we pray. Kókó kẹta lábẹ́ àkòrí tí mo bẹ̀rẹ̀ níjọ́ kìíní oṣù kẹta ni a mú lò láàárọ̀ yìí. The third point of the topic is started by the first day of this March. Will be celebrated on this morning. Àkòrí ńlá náà dẹ̀ ni pé ẹ bú sí orin ìyìn àti orin ayọ̀. Us into singing and rejoicing. Thank you. You will break out into praises and sing for joy. Amen. You will break out into praises and sing for joy. Amen. Nínú orin David In the book of Psalms, 98 Psalm 98, ẹsẹ̀ kẹrin verse 4, New Living Translation ni mo ti yọ èdè tí mo ń lò yẹn. it's taken from New Living Translation. Kókó méjì tí a ti wò kọjá ní tẹnumọ́ wọn mọ́. Point we've looked at, we won't go over them again. Ó ti kéde ìṣẹ́gun, ó dẹ̀ ti fi hàn fún gbogbo àgbáyé. He has announced Yóò sì tún victory ṣe. shown Thank to you. the whole world. He has announced his victory and showed the world he can do it. A ti wò yẹn kọjá ní wò ó. We've looked at that. Eléyìí tí a wò kọjá níjẹ̀jọ. His mighty hand that brought victory will give you victory. Ọwọ́ agbára ńlá rẹ̀ tó mú ìṣẹ́gun wá yóò fọ́ ní ìṣẹ́gun. Today, a book of remembrance has been opened and it is your turn. Amen. Ìwé ìrántí, a ṣí ìwé ìrántí, ó sì jẹ́ ọpọ́n súnkan ìwọ gan lónìí. Thank you very much. Àkókò tirẹ̀ gangan rèé. This is your own Ọlọ́run time. ti ṣíwé ìrántí kalẹ̀. The book of remembrance has been Fún opened. àkókò tiẹ̀ nìyí. But this is your own time. Yẹn la máa wò That's what láàárọ̀ we want yìí. to observe this morning. Psalm 98 verse 4, New Living Translation. Ẹ sáré bá a kà. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa gbogbo ayé. Bẹ́ẹ̀ni. Ẹ hó yè, Bẹ́ẹ̀ni. ẹ yọ̀, kí ẹ sì máa kọrin ìyìn. Àkókò tirẹ̀ rèé o. Ó hó ìhó ayọ̀ o. This is your own time to Ó make a hó yè, joyful ó noise. kọrin ayọ̀. Amen. For joy. That is why the hell breaks out in praise to God You will and break sings. out into praises and sing for joy. Amen. And sings for utter joy. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí àkórí yẹn bí kò ṣe pé ibi tá à ń lọ la máa lọ láàárọ̀ yìí. We want to go straight to our point this morning. A ti ṣíwèé ìrántí. Àkókò tirẹ̀ nìyí. The book of Amen. remembrance has been opened, and this is your own Ẹsẹ̀ time. kẹta Psalm 98 Verse 3. New Living Translation apá kẹ́ni nínú ẹsẹ̀ kẹta yẹn mo ti mú èdè mi jáde. First part of verse 3. Yes. He has announced this victory and revealed it to every nation by fulfilling his promise to be kind to Israel. Thank you. The whole earth has seen God's salvation of his people. The message. Verse 3. Verse 3.
ẹsẹ̀ kẹta lè lo àbẹ́sẹ̀ kẹ́ni. Verse 3. Verse 3. Verse 2. Ó ti rántí àánú rẹ̀ àti òtítọ́ rẹ̀ sí àwọn ará ilé Ísírẹ́lì. Bẹ́ẹ̀ni. Gbogbo òpin ayé ti rí ìgbàlà Ọlọ́run wa. He remembered to love us. Thank you. Our bonus. God will remember you today. Ọlọ́run arántí yín lónìí. He's opening the book of remembrance and it is your turn. Ó ti ṣí ìwé ìrántí àkókò tí ẹ lè Kí yí. ẹ̀kọ́ ilé yé wa dáadáa. For us to properly understand this message, Ìwé Ẹ́sítérì orí ìkẹfà ẹsẹ̀ ìkíní sí kejì ló máa jẹ́ kó yé wa Book of dáadáa. Esther chapter 6 verse 1 to 2. Ẹsẹ̀ ìkíní sí kejì. 1 to 2, Esther chapter 6. Ìwé Ẹ́sítérì orí ìkẹfà. Ní òru náà. Ní òru náà. Ọba kò lè sùn. Ọba tó wà lórí ìtẹ́ ní ìjọba Bábélì kò lè sùn ní That night, the Media king Persia, yes. couldn't sleep. Kò lè sùn, yes. Ó sì pàṣẹ pé Yes. kí á mú ìwé ìrántí Bẹ́ẹ̀ni. àní ìròyìn àwọn ọjọ́ wá. Bẹ́ẹ̀ni. Kàwọn níwájú ọba. He ordered the record book, the day-by-day journal of events, to be brought and read to him. Ẹ̀ka dẹ́sẹ̀ ìkejì. A sì rí pé a ti kọ ọ́ pé. A kọ sínú yẹn pé. Ó ti sọ ti Sani Bẹ́ẹ̀ni. àti Térésì, àwọn ìwẹ̀fà ọba méjì, ọba ìloro. Bẹ́ẹ̀ni. Àwọn ẹni tí ń wá ọ̀nà láti gbé ọwọ́ lé Aṣọ́rúsì ọba. They came across the story there about the time that Mordecai had exposed the plot of Bigthana and Teresh, two eunuchs, the entrance, and who had conspired to assassinate King Xerxes. Àkókò tí ò tiẹ̀ yẹ kán rántí kankan ní gbogbo àgbáyé ní àkókò yìí tí Ọlọ́run fìbínú kó wọn lọ sí ìgbèkùn. It is actually the time that Jews ought not remember the whole world because God to captivity. Torí wọ́n mú Ọlọ́run bínú, wọ́n wà lábẹ́ ìbínú Ọlọ́run. They were under the anger and wrath of God, A dẹ̀ tú wọn káàkiri. and they were dispersed. Tí ẹ̀yẹ kọ́lọ́run rántí wọn rárá. In fact, God ought not to remember them. Ṣùgbọ́n Ọlọ́run ò gbàgbé àwọn ènìyàn rẹ̀. But God has never forgotten His Kò people. gbàgbé àwọn ènìyàn He rẹ̀ has forgotten His people. pọ̀ nínú Hébérù Róòmù orí kọkànlá. According to Ó ní kò lè Romans gbàgbé wọn chapter kó ta 11, wọ́n nù rárá. Paul says He will never cast them away forever. Ojú Ọlọ́run ò kúrò lára ọmọ ènìyàn. The eyes of God are Bó on tilẹ̀ man. jẹ́ pé ènìyàn ṣẹ̀ nínú Ádámù. Though man has sinned in Adam, Tí aago yìí wà lọ́wọ́ ènìyàn. I incur the Ọlọ́run bínú of sí God. ènìyàn ní that ojoojúmọ́. God was angry on man Ṣùgbọ́n kò gbàgbé. daily, but He has never forgotten Nínú outrightly. ìbínú Ọlọ́run máa ń ṣàánú. Even in anger, God shows mercy. Ọlọ́run á ṣàánú fún ọ lórúkọ God Jésù. will show mercy unto you in Tó Jesus' Ọlọ́run name. ṣe ń bínú lọ́wọ́lọ́wọ́. That God is Kò still yẹ kí angry. rántí rárá. He is not to remake them. Ṣùgbọ́n kò yìí. But it's very time. Ọba tó wà lórí ìtẹ́ The Bábélì. king then on throne of Torí Babylon. ìka Ọlọ́run lọ́run ló ní kí ọba yẹn má sùn lójú. It was God that stirred up the mind of the king not to sleep. Ó yà àkókò tí àwọn Júù tó ń bẹ nílùú yẹn tí ìbá jìyà á pa wọ́n nípa ẹ̀yà. It was the time that the Jews would have slaughtered in the Ọ̀wá lè sùn ẹni gan tó jẹ́ arrowhead ẹni tó yẹ kán ta kán fẹ́ ra àtùpà ní Mordecai. In fact, Mordecai is supposed to be slaughtered and destroyed. Òun gangan ni wọ́n ti kọ̀ Because wípé he was the kán pa. one that had Kódà provoked wọ́n ti rí the kí national ìdájọ́ wrath. ìdí máa gbé kọ́ akú wọ́n ti rí. Gallo has started where he will be hanged. Ìgbà táwọn bá mú ìdájọ́ yẹn ṣẹ. The Lọ́jọ́ gan judgment táwọn bá mú will ìdájọ́ have been yẹn ṣẹ. fulfilled. Ọba ò lè sùn mọ́jú. The king couldn't sleep Ọba the night. ọba náà kọ̀wé It was king that wrote that pé very kán lọ document pa nípa ẹ̀yà. that he will be slaughtered. Ọba tí ọba ò But when he wá ní cannot kán gbé ìwé wá. sleep, he said, okay, bring books. Wọ́n wá lọ wọnú ìwé. Into the Wọ́n book, wá rí Mordecai pé ó ti àwọn kan dìtẹ̀ mọ́. they discovered that Mordecai revealed two conspirators Àwọn against méjì the tó king. dìtẹ̀ yẹn ó fẹ́ sùn wọ́n fẹjọ́ sùn ọba. He reported to the king Aya about wọn the sọ conspirators. kọ́lẹ̀ nínú ìwé ìrántí. It was documented against the name of Mordecai.
ọba ò dẹ̀ ṣe nǹkan kan fún. And the king didn't do anything there. Fún ní èrè kankan. No reward Ó was kàn bí given. ẹni ṣàṣeyọrí. It appears he wasted his own Kò effort. sínú lọ́dọ̀ Ọlọ́run. There's nothing wasted Ẹ̀yin ọmọ before Ọlọ́run gbogbo God. bá ṣe ló wà wé What ìrántí. are you doing of God? Gbogbo ẹni Ọlọ́run lẹ̀ pátápátá. Ọjọ́ òní gan lọ ọjọ́ tí Olúwa yóò ṣùwé ìrántí Today kan. is your own day that God will Olúwa remember yóò ṣùwé you. ìrántí kan. God will remember you today. Ṣùgbọ́n ibi tó ń kàn wá lálẹ́ gangan ni pé bí Ọlọ́run ṣe ṣùwé ìrántí kan Well, lẹ́yìn ìbínú nínú ẹ̀ṣẹ̀ Ádámù. what will stand with is that God will remember despite Tó kàn ọ́. the one that you are Bí a ṣe concerned with. dárúkọ Módékáì níbí lọ́lọ́run ṣùwé ìrántí tiẹ̀ lónìí. As God mentioned Mordecai specifically, so God has opened your own Ó bẹ̀rẹ̀ remembrance sí book. kàwé òun wá lórúkọ Módékáì. They saw the name of Mordecai. Là ń bẹ And that is where we go. ìdíwọ́ Why? ni mo fi sọ pé a ó ṣìwé ìrántí kan ọ́. Why did I say that? A Àbí tí book mo of fi sọ pé remembrance will be opened Ọlọ́run ti ṣìwé about ìrántí you. God, may I say, Kí ló fún mi God ní has opened ìgboyà the book of remembrance. láti sọ pé Ọlọ́run ti ṣìwé. What has given confidence has opened the book of remembrance towards. Kókó kan máa kàn ṣàlàyé díẹ̀ lábẹ́ ká tó máa I'll lọlé. just explain. Kókó yẹn náà ni pé Kristi gẹ́gẹ́ bí olórí àlùfáà ó kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run. The point is that Christ, as the high priest, has ascended to God. Kó lè yé wa dáadáa. For us proper Inú understanding, Ẹ́sítérì tààlà àlàyé ti in wà dáadáa. Ní àkókò lórí gbogbo Júù tó wà ní Súsánì. the time that the judgment had been pronounced or purported against the people of Nítorí Israel, Módékáì pípa gbogbo Júù because of pátápátá. Mordecai, that the Wọ́n ti dá entire ọjọ́ wọn Jewish ṣe nation pọ́sọ́nà òwe ìrántí. should be eliminated. A day has been appointed Nínú ìrántí ní Ọlọ́run in the favor of God. ni wọ́n yọ ayaba níbẹ̀ ọmọbìnrin kan lọ dípò ayaba. So the queen was, deposed because of her misbehavior. Ó gbéraga wọ́n yọ kúrò And a damsel ọmọbìnrin kan ló was dípò rẹ̀. Lọ sínú to ìtẹ̀yẹ́ kù. replace her. Ṣùgbọ́n ọmọbìnrin yìí This very ó wá rí yìí damsel láti wà lálọ́ tó lòdì sí. enter into Èdè the tí mo court fẹ́ ni pé king. ó wọ àgbàlá ọba lọ. He entered into Nínú orí the court of karùn-ún the king. nínú orí karùn-ún In chapter ìwé 5, Ẹ́sítérì ẹsẹ̀ Esther. kìíní sí kẹta. Verse 1 to 3. Díẹ̀ kékeré Ó sì ṣe ilé kẹta. ní ọjọ́ kẹta lẹ́yìn ìgbà tí wọ́n ti ya àwẹ̀ kan sí mímọ́. Yes. Nẹ́sẹ̀rì wọ aṣọ ayaba rẹ̀. Kẹta ń yá lóun bẹ́ẹ̀ ẹ kíyèsí ẹjọ́ mélòó. After the Okay, third day. Ẹ máa ka Bíbélì òun yé mi. After the third Nẹ́sẹ̀rì day. wọ aṣọ ayaba rẹ̀. Ẹ tún kíyèsí èdè kejì o lẹ́yìn ọjọ́ kẹta. Gbogbo ohun tó wà ní Bíbélì pátápátá ọ̀rọ̀ Jésù abẹ́ kò sí nǹkan mi o. All in the Bible are Pátápátá. connected with the Lord Jesus. They are prophetic. Gbogbo àti Jesus. akọ́sí ikú Jésù tí yóò All tẹ̀lé. that are documented are for the death, Gbogbo pointing Bíbélì to the death, kò sí mi and lẹ́yìn the kan mi ju glorification of Jésù Jesus. olùgbàlà. All of them are the Lẹ́yìn ẹ máa typologies of kíyèsí èdè Jesus. Bíbélì o lẹ́yìn ọjọ́ kẹta. After the day, Number 2, Ẹ́sítérì ó wọ aṣọ ayaba rẹ̀. how you Ìyẹn ò máa kà lọ. Ìkẹta Tí ó wà nínú. dúró ní àgbàlá ilé ọba tí ó wà nínú iná inú lọ́hùn. went into the inner Lágbàgbà court ilé of the ọba. king. Lọ́gàn gangan ẹ tún kíyèsí èdè yẹn o lọ́gàngàn ilé ọba gan. Even Ó sì there jókòó in lórí the king's lórí house. ìtẹ́ ìjọba rẹ̀ ní ilé ọba. Ó dẹ̀ ní ọba jókòó ìjọba rẹ̀ nílé ọba. Ọ̀nà ilé náà. Bẹ́ẹ̀ ni Ó sì ṣe nígbà tí ọba rí tẹ́sẹ̀rì àbá dúró ní àgbàlá. níbi tí ọba jókòó sí ló ti ń wo ẹni tó wọ aṣọ ayaba Where the king was sitting, saw a woman tó with ti a sọ́dọ̀ robe ẹ̀ tán apparel. Bíbélì ń sọ̀rọ̀. Òun sì Yes. rí oore ọ̀fẹ́ lójú rẹ̀. Ẹ tó máa gbọ́ o. Ẹ tó wọ aṣọ ayaba orí ọ̀fẹ́ lójú ọba tó jókòó The lórí. woman with Ọba the royal apparel found Ẹ máa ka favor Bíbélì. before Yes. God. Ọba sì na ọ̀pá aládé wúrà tí ó wà lọ́wọ́ rẹ̀ sí Ẹ́sítérì. Ọba náà ọ̀pá aládé wúrà wà lọ́wọ́ rẹ̀ sí Ẹ́sítérì. Ẹ́sítérì sì súnmọ́. Ẹ́sítérì súnmọ́. Ó sì fi ọwọ́ kan Ó fọ́n kan orí ọ̀pá aládé. pé Ó wá pé kí ni ìwọ ń fẹ́? ẹsẹ̀ kẹta ní kẹ́ ti dúró. Ẹ́sítérì ayaba. Ẹ́sítérì kí ni ìwọ ń fẹ́? Àti kí ni ẹ̀bẹ̀ rẹ? Kí ni ẹ̀bẹ̀ rẹ? Àní títí dé ìjọba àti Ìdajì. ní dé ìdajì ìjọba ni a ó sì fi fún ọ. Thank you very much. Ṣé òyìnbó
yé wa lọ bí a ṣe ń. Kókó yẹn là á máa mọ̀. Ẹ má gbàgbé. Emphasize some Mo of the ní reflected points. à ń sọ nínú gbogbo Bíbélì pátá. À ń sọ ti ìyà Kristi àti ògo. Talk about the suffering of Christ and the glory. Lẹ́yìn ọjọ́ mẹ́ta. After 3 days. Tí Jésù lọ ọ̀sán mẹ́ta ní ilẹ̀. Used of 3 Lẹ́yìn ìgbà tí ìyà. After suffering. Kú ikú orí igi àgbélébùú. Died the awful death Tó of the kọjá lọ cross. sí ọ̀run àpáàdì. He went to hell. Tó gbé ìdájọ́ lọ tí a dá a lẹ́jọ́. And he was judged there. Àwa dá wa láre nínú ìgbà. Justified in Christ Jesus. Nígbà tá a dá wa láre nínú After Jésù. our justification. Bí Jésù ṣe ń Jesus coming. Gbé lọ sí kú. He went there naked as a criminal. Ẹ rántí pé. You remember. Ẹ̀ṣẹ̀ tún wá sí ìhòòhò nínú Ádámù. Sin has put us naked in Èèyàn ò láṣọ lára. Has no more glory, no more glory, no more shelter, no more covering. Ẹlẹ́ṣẹ̀ ní ènìyàn. Man is sinner. Ní Jésù ru ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé. Immediately Jesus bore the sins of the whole world. Àtúnṣe òhò. He was naked. Àtúntà àlẹ́jọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. He was judged as a sinner. Òkùnkùn bò orí yẹn kọ́lẹ̀ kọ́ wa lẹ́yìn. Ó kọjọ sáà. He went to the outer darkness below. Nígbà táwa dá láre. And after justification àwa ń fi aṣọ. Even a garment of righteousness, a garment of salvation. Kí n má fàágùn, ó kú bí ẹlẹ́ṣẹ̀. He died as a sinner. Ó gẹ́gẹ́ bí olórí àlùfáà. He rose as a high priest. Àwa fún ní aṣọ olórí àlùfáà. And he was given the of the high priest. Aṣọ olórí àlùfáà yẹn ni Jésù ń gbé dìde tó fi jíǹde kúrò nínú òkú. Jesus with the royal ministry. Nígbà tó máa jíǹde kúrò yẹn nípa aṣọ olórí àlùfáà. When he rose. Ó pàdé àwọn ọmọlẹ́yìn lọ sí ibojì. Ẹyọ ẹnìkan ni Jésù fà. Jesus appeared unto one of the disciples. Kó tó lọ ṣiṣẹ́ olórí àlùfáà. Before he went kó dé wọ́kàn. Priestry. Kó lè yé gbogbo àgbáyé pé òun jíǹde bí olórí àlùfáà nínú Jòhánù ogún. Láti ẹsẹ̀ ẹ̀kọ́ ẹsẹ̀ kẹtàdínlógún. From verse 11 to 17. Jòhánù fẹ́ fi ọwọ́ kàn. Mary Magdalene wanted to. Fi ọwọ́ kàn mí. Màríà fọwọ́ kàn. Ó ní má fọwọ́ kàn mí. Don't touch me. Èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀. I have not gone up to my father. Àti bàbá yín. And your father. Ẹlẹ́sẹ̀ kẹtàdínlógún. Àti lọ́dọ̀ Ọlọ́run. And to my Lord. Nítorí náà èmi gòkè lọ. Therefore I am asking. Sọ bàbá mi. To my father. Àti bàbá yín. And your father. Lọ́dọ̀ Ọlọ́run. To my God. Tọlọ́run. And your God. Ìyẹn ni pé Jésù sọ Ọlọ́run di Ọlọ́run wa. Jesus God. Ó sọ Ọlọ́run di bàbá wa. He made God our father. Ìyẹn bá òfin mu. It agreed. Nínú Lẹ́fítíkù orí Leviticus chapter 16. ní kẹtàdínlógún kò sí ẹnikẹ́ni nínú àgọ́. Nobody should be in the court. Nígbà tó àlùfáà bá ń lọ sí when the high priest is to the holy of holies during the time of atonement. Ó gbọ́dọ̀ wọ àlùfáà rẹ̀. He must be in his regalia. Ó dẹ̀ gbọ́dọ̀ lọ pẹ̀lú ẹ̀jẹ̀. And he must go there with blood. Ẹ̀jẹ̀ tí kìí ṣe. Blood that is. Fi mímọ́ lẹ́ẹ̀kan. Take it to the holy of holies. Gba ìdáǹdè fún Ísírẹ́lì ní gbogbo ọdún yìí. Redemption thread in a year. Jésù fẹ́ gbà fún gbogbo àgbáyé. Jesus was. Lẹ́yìn ọjọ́ kẹta. After the third day. Tó jíǹde bí olórí àlùfáà. Wọṣọ àlùfáà. He wore his robe. Bí ẹni ṣe wọṣọ ayaba. Ó kọjá lọ sínú lọ́hùn. Ọba náà ń jó lórí ìtẹ́. Hallelujah. Hallelujah. Ọba náà ń jókòó lórí ìtẹ́. The king was on his throne. Bẹ́ẹ̀ ló ń wò ó. He saw him. Ló ń wò ó. Bẹ́ẹ̀ ló ń wò ó. Lóun náà kọjá lọ sí pẹpẹ. And he went there to the altar. Ó nà ọ̀pọ̀ládé ewúrà tí ó fún ní àṣẹ. His royal. Gòkè wá níhìn. Wá níhìn. Ó rí ọ̀fẹ́ gbà. He found favour before. Ó rí orí ọ̀fẹ́ gbà. Lónìí ó rí orí ọ̀fẹ́ gbà. Today you are going to find favour. Jésù ń gbogbo wọn yẹn kì í ṣe nítorí ara rẹ̀. He does receive those things not for himself. Ó ráyè tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ bàbá. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, òun lé àkọ́kọ́. But as a type of man, he was the first àkọ́kọ́ tí a dá láre. Ẹni àkọ́kọ́ tí a ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. The first man made righteous. Tí a wẹ̀ mọ́. The first man to be clothed. Tí a wà lágbádá òdodo agbá ìgbàdàn. The first man to be garmented with garments of salvation. Ẹ rí i pé nígbà tó ń ti inú ibo jáde. Sílẹ̀ ó wọ aṣọ òdodo. He put the garments of righteousness. Ó wọ̀ mí lágbádá òdodo. Ó lé mi yóò yọ̀. Mi yóò yọ̀. Àti wọ̀ mí ní aṣọ. Because àti ní agbádá. a royal apparel
upon me. Aṣọ yẹn ni aṣọ àlùfáà. And that is the garment of Ìyẹn ló gbé lọ sí priest. ibi mímọ́. We took to. Yes, as he was Ọba tó jókòó lórí the ìtẹ́. king of the Jésù rí orí ọ̀fẹ́ gbà. Jesus found favor Lálẹ́ before ìkórè orí gbà. Tonight, find favor before God. Àwa náà parí ìwúrà. And that very royal Òun náà ń gòkè lọ sí scepter was ibi. stretched to Òun him. náà ń gòkè lọ. And she went. Ẹ̀ka tó fún mi nígboyà pé lónìí a ó ṣì wọ́n. Gave confidence that today Torí God will ọba remember orí you. ìtẹ́ Because ló God ṣì of wé ìrántí kan that very king of Mordecai. glory Ó ṣì remembered wé ìrántí Mordecai. kan àwọn Júù. He Nígbà remembered tí the wọ́n dá wọn lẹ́jọ́. when they Nígbà ought tí to be ẹ̀ka sọ̀rọ̀. destroyed. When they ought Ó to be ní parun destroyed. nínú gbogbo wa You will yìí. not destroy. Wàhálà tó ń bá òyìn kì í ṣòpin ìrìn àjò rẹ̀ Your láyé. problem is not the end A of lè your pé life. ìdájọ́ náà. True that Ẹlòmíì lè máa gbọ́ mi kó ní ẹjọ́ ní kóòtù ọjọ́ mọ́. some might be irritated Tí or wọ́n rojọ́ incriminated. ìbùsà mọ́. They will incriminate Lónìí you. Olúwa yóò gbẹ̀rù rẹ̀ rò. Today, the Lord yóò bọ̀ rẹ̀ rò. the Lord will please your cause. Yóò rẹ̀ The rò. Lord will please your cause. Wọ́n ń ka ìtàn arákùnrin kan lẹ́nu ọjọ́ mẹ́ta I yìí. read the story of a I man. know it will come with quoted his name. Wọ́n ní wọ́n jalè níbì kan. Wọ́n ti jalè yẹn tí wọ́n tó dé. Wọ́n set it up. So the man was set up after a robbery act Níjẹta. in Daily Bread. Ó ti tó bí 30 minutes tán ti jalè yẹn. After 30 minutes of the Bẹ́ẹ̀ ló robbery, débẹ̀ ni wọ́n arrest. the man got there Mú lọ. quickly. Ìdálẹ́jọ́. And they Wọ́n ṣe condemned him to death. àyẹ̀wò tán ṣe indicate pé kí n síbẹ̀ adájọ́ dálẹ́jọ́. But after more investigation, he was the one, and yet the presiding judge has pronounced death sentence on him. Ó ní pé nígbà tán dálẹ́jọ́. After the pronouncement Tó of ń lọ the bá death, ń gbà fún àwọn tó kóbá. he was praying for those Ayọ̀ fi ń lọ who kú. implicated him. Ayọ̀ fi ń He lọ was kú. going to die Ó lóun lọ joyfully. kú báyìí ó lọ́run lòun lọ. I say he was going to die. Ó ṣe He was yí going to heaven. Ọlọ́run ṣàánú fún yín kẹ́ má lọ sọ́run He said, àpáàdé. but those of you that are Ó lóun ní involved, kẹ́kẹ́ tí he prayed for you. ó ní He has tayọ̀tayọ̀ nothing ló fẹ́ lọ against bá you. ọ̀run ló dẹ̀ ń fayọ̀. Went joyfully. After years in prison, wọ́n ó ń retí. Wọ́n ní tó bá ti rí àwọn tó ń gbé sórí ẹ̀lẹ́tíríṣì àtàn máa pa báyìí, á ti mọ̀ pé kàn wọ́n, á tó máa yọ̀ pé ọjọ́ kan ló máa kàn tó máa lórí olùgbàlà. That people that Ọjọ́ kan ṣépè tàbí kó sọ̀rọ̀ òdì sí àwọn tó kù. any day Peter he remember that his own will come particular day. Lẹ́yìn ọ̀pọ̀ ọdún, But after so many years, ẹjọ́ wọ́n Supreme Court. the case got to the Supreme Wá Court. tú ẹjọ́ yẹ̀ wò. Supreme Court Wọ́n wá ní kó máa heard lọ lé ní àlàáfíà. the case and it was ordered to Ẹjọ́ ìpìlẹ̀ tá a rò go mọ́ Olúwa peacefully. yóò tú ọ̀kalẹ̀. Case you then will reverse Ìdájọ́ tó them. wà lórí ààrẹ Olúwa yóò tú ọ̀kalẹ̀. Every judgment upon your life, Ìdájọ́ wà lórí gbogbo èèyàn bá mú. there is a condemnation upon man. Tí a bá rí òfẹ́ gbà, If we don't find favor before ọmọ God, àpáàdì ní destiny wá wà. the destiny of man is in Ibẹ̀ ni hell. Jésù ti jáde That's where Jesus came tó wá from. gba orí ọ̀fẹ́ fún gbogbo ènìyàn. Bring grace to all men. Tó fún mi ní ìgboyà láti máa bá yín Those sọ̀rọ̀. are the things that gave me confidence to Wípé you. lórí àlùfáà wa ti lọ sí That our high ibi priest mímọ́. has to the Holy of Holies Olórí àlùfáà wa ti in lọ sí ibi heaven. mímọ́. He has gone there in heaven. Ó ti gbẹ́jẹ̀ lọ sí ibi He has mímọ́. taken his blood there. A ní ìtẹ́ méjì kan níwájú Ọlọ́run And lónìí. we have A ní ìtẹ́ àánú. throne of A ní mercy ìtẹ́ orí and the ọ̀fẹ́. throne of grace. Ẹ̀rí níbẹ̀ yẹn wọ́n ń nà wá sí. You don't Pa sí. a Wọ́n ní scepter orí was ọ̀gbà. So a ní ìtẹ́ that orí he has found ọ̀fẹ́. favor before Nínú God. Hébérù orí ìkẹrin. In Hebrew chapter Kẹrìndínlógún. in verse 16. Hébérù orí ìkẹrin. Hebrew Kẹrìndínlógún. verse 16. Ẹ jẹ́ kí èdè mi jáde níbẹ̀. Let us then fearlessly and confidently and be drawn near to the throne of grace. O Nítorí ìtẹ́ náà- orí ọ̀fẹ́. Yes. Nítorí náà, ẹ jẹ́ kí a wá síbi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà. Ìdí wo la fi máa wá síbi pẹ̀lú ìgboyà? Alórílẹ̀ àlùfáà ẹ̀ka láti ẹsẹ̀ kẹ́ẹ̀dógún lè. Bí a kò olórí àlùfáà tí kò ní Olórí àlùfáà, olórí àlùfáà, you are taking it in amplified. For we do not have a high priest Yes. who is able to understand Olórí àlùfáà tí kò lè ṣaláìbánikẹ́dùn. Yes. High and priest who sympathize. cannot but God. Tí ó ti yọ, á ṣàánú fún wa. He will succor. Yes. sin Ó mọ ṣe wá. with our weaknesses Ó mọ bí àìlera ẹnìkan kan tó. and Ó infirmities mọ
tó ń yọ ọ́ lẹ́nu ó mọ wàhálà rẹ̀. Liability to the ó mọ answers of gbogbo àwọn temptation. àléébù rẹ̀ pátápátá. But Torí now, bẹ́ẹ̀ àti ní ìtẹ́yọ̀. We have the throne of grace Ibi tó lórí now. àlùfáà wa lọ. That high priest. Wá ìtẹ́ And àánú. we also have the throne of mercy, Eléyìí tí a mú nínú májẹ̀mú láéláé. which was taken from Gẹ́gẹ́ the kọ́lẹ̀ Hébérù orí ẹ̀sán. in Hebrew chapter 9, Tí a bá wọ́n kẹta sí ìkarùn-ún àwọn nílé ìwo gbogbo rẹ̀. verse Ẹ rí 3 to pé 5. níbi ẹ̀sáríkà àti bí ó lẹ́yìn gbọ́dọ̀. aṣọ ilé kejì. Lẹ́yìn aṣọ òkèlè. but beyond the second veil, òun ni àgọ́ tí a ń pè ní ibi mímọ́ jùlọ. Ibi mímọ́ jùlọ. stood another tabernacle division known as the Holy of Holies. Yes. tí ó ní àwo tùràrí wúrà àti Bẹ́ẹ̀ni. àpótí májẹ̀mú tí a fi wúrà ìpò yíká. Bẹ́ẹ̀ni. It had the golden altar of the ark, chest of the covenant, covered over with nínú èyí tí kò wà tí ó ní mánà gbé wà àti ọ̀pá arónì tí ó rúdi. Tí mo rẹ̀ àti sí àwọn wà bẹ́ẹ̀. lájẹ̀mú. Kò tí ì tán. Yes. this ark contained a jar which held the manna and the rod of Aaron that brought it and the 2 stone slabs of the covenant bearing the 10 commandments. Yes. àti rẹ̀ ní àwọn kérúbù ògo. Yes. àánú Kẹ́rù ògo tó sì jìbò. ìtẹ́ àánú èyí tí a kò lè sọ̀rọ̀ rẹ̀ nísinsìnyí kọ̀ọ̀kan. Tí àánú yẹn orí àpótí májẹ̀mú àwọn kérúbù ògo yẹn sì jìbò. Ohun tó wà nínú àpótí ni wọ́n ń kà lẹ́ẹ̀kan tí wọ́n ń sọ ìkòkò mánà tá a wà láti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ti rí àti májẹ̀mú ní májẹ̀mú láyé lọ́rùn ibi tọrọ Ọlọ́run. A ò ní sọ dídé lẹ̀ That the lálẹ́. ark, it was where we have the 2 things of the word of God So- and the pot of manna inside. About the ark, Ibẹ̀ ni olórí àlùfáà máa ń gbé ẹ̀jẹ̀ lọ lẹ́ẹ̀kan lọ́dún. The high priest takes blood to the holiest of all Ibẹ̀ once a ni year. pẹpẹ túràrí wà tá a ti ń jó túràrí. That very appointed. Orí ibi tí àánú yìí la máa ń gbé ẹ̀jẹ̀ ẹ lọ. This very throne. Yàtọ̀ sí pé àwọn ẹ̀jẹ̀ where blood will be lẹ́ẹ̀mejì a máa da ẹ̀jẹ̀ sórí ìtẹ́ àánú yẹn. Blood will be sprinkled upon it. Gbà tí a bá dẹ̀ ti da ẹ̀jẹ̀ ọ̀ràn ṣàánú fún gbogbo ẹ̀jẹ̀ ní gbogbo ọdún yẹn lẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ wọn lọ́dún. God will have mercy of blood. Immediately he Bíbélì wa sọ sees pé the blood there. Jésù lọ sínú tẹ́ḿpìlì nígbà tó jíǹde. The Bible said that he didn't go to the Kò physical lọ temple síbi tí a in this fi ọwọ́ world, kọ́. built with Nínú hands. ẹsẹ̀ 24 ní orí kẹsàn-án yẹn, ó ló But he went ọ̀run heaven. láti farahàn ní iwájú ọdún tó wà. Kì í ṣe pé ká máa pa lọ́dọọdún. It's not to be Ṣe pé kó killed máa rúbọ annually ìgbà. or to be Tí kò lè conducting mú the ẹ̀ṣẹ̀ sacrament annually that cannot take Wọ́n away lẹ́yìn ìgbà sin. tó gba ìdáǹdè fún wa. But after receiving the eternal Ẹsẹ̀ redemption for kejìlá us, ní kì í ṣe ẹ̀jẹ̀. not the Kì í blood ṣe màlúù. or bull, Ẹ̀hún ti ká lára rẹ̀. blood of Lọ sí he bímọ went láti gba ìdáǹdè fún wa. to obtain eternal So orí redemption for ìtí us. àánú yẹn gbogbo ẹni bá ti tọ̀ Jésù wà lónìí ẹ̀rí àánú gbà. Because today we Ẹ̀rí obtain pé lọ́jọ́ mercy. yẹn orí ọ̀fẹ́ dé bá wọn jù. The Jews favor. Àkọọ́lẹ̀ ibi orí wọn àparẹ́ àkọọ́lẹ̀ ibi parẹ́. Ìdájọ́ kọjá sórí wa nínú Ádámù. And judgment and condemnation came upon through it. Sílẹ̀kùn fún gbogbo èèyàn lónìí. So an open door is there for every man. Àṣìwé ìrántí kan wá lónìí. And the book of remembrance Torí is open ẹnìkan ti today. lọ síwájú. Someone has gone to Gbogbo present. ẹni bá pe wọlé As many lónìí. that invite Jesus A rí orí to ọba. be obtained, Ìtumọ̀ orí ọ̀fẹ́ a rí ojú rere. he will find favor. Tí ò lágbára láti ṣe yóò lágbára What láti was ṣe. not able to Agbára do, àti he will borí do. ẹ̀ṣẹ̀ yóò bà lé ọ The lónìí. power to overcome sin Torí à will ń fall upon you. struggle We have láti been borí struggling to ẹ̀ṣẹ̀. À ń overcome, bá ìdàkadà olè bọ́ lọ́wọ́. striving with sin. Lónìí tó bá Cannot be pe free. Jésù wọlé. Jesus A ó is sọ̀kalẹ̀ alive. lọ́wọ́. Kọ Jésù. Jesus' name. Ibi tí mò ń lọ gan-an màá dùn. Ipò tó tí ó bá rẹ̀ lónìí o. Whenever I visit, you find yourself So bí a there. ṣe ń bára wa sọ̀rọ̀ lákòókò yìí. As what we are communicating ourselves Àti ní today, ìtẹ́ àánú. we've gone to the Àti throne ní of ìtẹ́ orí mercy, ọ̀fẹ́. throne of mercy and Orí grace. ọ̀fẹ́. Ojú èrè yóò máa bá ọ lọ. From now, favor will follow you. Agbára láti borí ẹ̀ṣẹ̀. That power can Kò sin. tó ò lérò ó bára rẹ̀ níbẹ̀. Gbogbo ẹni bá lè pe Jésù wọlé láàárọ̀ yìí. As many that will invite Jesus this Tó ní morning, jẹ́ ẹ̀mí mi lé ọ lọ́wọ́ Jesus lónìí. commit my spirit into your Ọ̀fẹ́ wà fún ọ lónìí. They are today. Jésù yóò wọ ẹ̀ṣẹ̀. Jesus
throne of mercy ẹni tọ́ sí ìyà. that you suppose ó ṣe gan ó yẹ kó kú. bí olè orí igi àgbélébùú. die just like the thief on the cross. ó ní inú ẹ̀bi làwa wà. Say we are in condemnation. tọ́ sí ikú. We married them. tọ́ sí ikú. We married them. That day, that man obtained mercy. lónìí ó rí àánú gbà. èyà tó yẹ kó jẹ ní jẹ. He bring mercy for you. wà ló yẹ kó lọ jìyà lọ́run àpáàdì. You don't go and suffer in wọ́n torí hell. pé Jésù ti lọ But síwájú because Olúwa. Jesus have gone there, jẹ́wọ́ ó burú tó. no matter how bó ti wù kí ọwọ́ ó dàrú our tó. sin and situation, Olúwa fi àánú gbà wá láti. gbogbo ẹni bá pe Jésù wọlé lónìí lórúkọ Jésù ẹ̀rí àánú gbà. anybody today, we ohun obtain mercy. àkọ́kọ́ mo ní Jésù lọ sórí ìtẹ́ The lókè. first thing, Jesus mo ní went to àní the throne ìtẹ́ àánú in heaven. àní ìtẹ́ orí We have the ọ̀fẹ́. throne of mercy. And láàárọ̀ yìí ní ṣókí tẹ̀rí ìṣẹ́jú méjì. bow down your head 2 minutes. àánú rẹ̀ nìkan ni mo dì mọ́. Lord, I hold on to àánú your rẹ̀ mercy nìkan ni mo dì alone. mọ́ láàárọ̀ I yìí ó hold bàbá. on to mercy fi today. àánú gbà mí o. Save me by fi mercy. àánú gbà mí o. Save me by mercy. àkọlé tó wà lórí orúkọ mi kó gbé kúrò pátápátá. All àkọlé the ẹ̀ṣẹ̀ evil fi handwriting ẹ̀jẹ̀ upon Jésù me. wọ ẹ̀ṣẹ̀ mẹ́nu. Wash ìyà ẹ̀ṣẹ̀ Cleanse me with má blood of jẹ́ ń bọ́ Jesus. sínú ìdájọ́ rẹ mọ́. Don't allow má jẹ́ ń bínú ìdájọ́ rẹ mọ́. mo fẹ́ bọ́ lọ́wọ́ ìdájọ́ wọ I lọ́rùn want to be ẹlẹ́dàá. free from judgment. jẹ́ láàárọ̀ yìí mo dúà Lord, gbogbo àwọn tó ń ké pé ọ láàárọ̀ Things that yìí have cried upon you, jẹ́ kán rí àánú gbà. let them obtain mercy. ẹ̀jẹ̀ Jésù kó wọ ẹ̀ṣẹ̀ yẹn nù. ẹ wọnú ìdájọ́. bẹ́ẹ̀ ló sọ kẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ tó bá ẹni tí ó rán mi. If he that oore sent ìlú me kọjá ó bọ́ has sí passed ìyè. from death to òun kì life, yóò wá sí he will never ìdájọ́ come mọ́. to ẹ ní termination. wá sí ìdájọ́ mọ́. wá sí ìdájọ́ mọ́. oore ìlú kọjá ó bọ́ sí ìyè. àpò ìbínú àwọn gbà lọ́wọ́ rẹ̀ náà. He's taking láti away àárọ̀ from yìí you from ẹ lórí now. ọ̀fẹ́. gbogbo máa bẹ lọ. láti àárọ̀ yìí ìdí ẹ̀ṣẹ̀ kó máa já. agbára àti ẹ̀ṣẹ̀ kó balẹ̀. agbára tẹ̀lé bíbélì kó balẹ̀ yín. agbára tẹ̀lé kó balẹ̀ yín. ẹni tó mú oore ọ̀fẹ́ tí mèsì bó ṣe é ti rí. God that give Mephibosheth lẹ́ni tó ń wọlẹ́lẹ̀. who was dry oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ ọ̀dọ́. favor before David. tí àgbẹ̀ wa máa jẹun níwájú ọba. He was to eat with the tó ní king. agbára àti déwájú ọba. The ability agbára to sì get kò yí it. lálẹ́ yìí. rí àyè níwájú ọba ọ̀run. rí àyè níwájú ọba ọ̀run. gbogbo èrè nínú ìrìnàjò yẹn gbèrè máa wá yẹn. orúkọ tí mo gbàdúrà. We pray. lábẹ́rẹ̀ Under àmì ìrántí wà o. there are trademarks of remembrance. yes that is mark of remembrance. tí Ọlọ́run bá ti rí àmì yẹn. That ó máa rántí. he will remember. á rántí. He will remember. á máa orí. ló máa wá orí. Goodness shall follow you. Goodness follow you. Genesis orí kẹsàn-án. Genesis chapter 9. Genesis orí kẹjọ. In Genesis chapter èmi lẹ́yìn ikú omi. ẹ máa gbọ́dọ̀ mi o. after the flood. ìdájọ́ bá ayé. the word bí ìdájọ́ ṣe bá wà nínú àlù. we were under Adam. ìdájọ́ The word was judged. adá ìgbà The ìjọ. then word was judged. mi kó wọn lọ. And they were flooded off the ṣùgbọ́n spirit. lẹ́yìn After the flood, ẹnìkan rú ẹbọ olóòdè dùn sọ́dọ̀ somebody Ọlọ́run. conducted a sweet Ìlọ́run yọ. sacrifice to God, and God Ọlọ́run was wá ní bí appeased. mo ṣe jókòó lórí ìtẹ́ yìí. God mi ò ní filẹ̀ rẹ nítorí not come down because torí mo of ti rí man. ẹbọ Very Jésù olùbàdà. sacrifice. gẹ́gẹ́ bí Just like Éfésù orí Jesus. karùn-ún ẹ̀kejì. Let's say chapter 5:2. ó ti rú ẹbọ lóòrùn sọ́dọ̀ He has Ọlọ́run. offered his Inú Ọlọ́run yọ nígbà tó rí olóòrùn dédùn. peace. Ọlọ́run wá sọ ní Genesis orí kẹsàn-án. And God said, Genesis 9. ó ní verse 17. 9. Ọlọ́run máa pè é. Ó wí fún Nóà pé èyí yìí lé àmì májèlé náà tí mo bá eléyìí ara àmì mi jẹ̀mú tí mo bá ayé dá. àti ẹ̀dá gbogbo tí ó wà lórí ilẹ̀ dá. bẹ́ẹ̀ ni This rainbow is the token or gbogbo ẹ̀ á tó wà sign lórí ẹ̀ ni mo bá dá má jẹ̀mú. I stand with all creatures. yes. pledge which I have established between all flesh. pé mi ò ní fomi yé rẹ I will mọ́. no more destroy the world with fire. ó wá fi òṣùmọ̀lẹ̀ sójú It's ọ̀run. a rainbow on the sky. tí mo fi rí àmì yìí Anytime I see the mi ò ní rainbow, fomi pa I ayé will rẹ no mọ́. more mi ò destroy ní the world.
dá àlàyé kankan mọ́ bó ṣe kọlù wọn mi ò ní kọlù wọn ọlọ́run ní dá ẹjọ́ má jẹun The sign. gbé àbálẹ̀ Jesus also established Luke. the sign of ó the ní God. a máa rántí o ẹ máa ṣe kẹ́mi náà máa rántí o Do it ẹ and I máa will rántí remember. èmi náà máa rántí You yín o remember it, I Luke was 22 in chapter 22. verse 17 through 20 má jẹ̀mú bíbélì sọ̀rọ̀ Gbàgò ó àgbo ti dúpẹ́ pé yìí gbá èyí kí ìpín láàrin ara yín láàrin ara yín nítorí fún yín bẹ́ẹ̀ èmi kí ní èso àjẹmọ́ títí ìjọba ọlọ́run fi dé kó tán ó sì mú àkàrà tó sì dúpẹ́ bẹ́ẹ̀ ni ó bù ú bẹ́ẹ̀ ni ó sì fún wọn bẹ́ẹ̀ ni ó wí pé èyí lé ara mi tí a fún yín èyí ní ìrántí mi. máa ṣe èyí ní o ẹ máa jẹ mí Remember my friend, my èmi náà ò blood, ní jẹ mí and I will not forget my love. àmì ẹ̀jẹ̀ Sign of the philosopher. Blood will remind minds of ìrántí the death of Jesus. kíjọ máa túmọ̀ ikú mi The church will emphasize ẹ my máa death. túmọ̀ ọ̀rọ̀ ẹ̀ My Lord shed the tẹnumọ́ cross. gbólógbò That have been ẹ crucified. máa rántí pé mo kan ayé àti ayé sí yín àti ayé That word have been cross likewise. àmì The cross. Take my body and break it. gbogbo ọkùnrin ẹ̀ṣẹ̀ ni mo kàn wí lébù I ẹ̀ṣẹ̀ ò find ní the jọba old lórí yín mọ́ nature. Amen. ẹ̀ṣẹ̀ ò ní ṣe yín Amen. máa gbé nípa ẹ̀ní láradá By his stripes you were healed. àìsàn fò lọ Amen. ẹrù díẹ̀ léèrú mo gbé ẹ mọ́ Your àgà yín móru àìsàn I bore your móru weaknesses. àìsàn I know I àìsàn bore your fìdí móru àìsàn yín lára yín ẹ̀ ní ìrù mọ́ you will not Amen. ẹ máa rántí ìyẹn nínú ti gbé àkàlẹ̀ whenever kalẹ̀ èmi náà ò gbàgbé yín I have not forgotten mi ò fi ní àgbé yìí how. nínú 118 27 nígbà tí Jésù ń dé When Jesus, Ọlọ́run máa yìí orin tí Jésù kọ níbi ara Olúwa yẹn that is the song that náà ní the àánú ló loss of nígbà tí a bá ètò very àṣẹ tí Ọlọ́run pa fún ni pé fún ẹ náà mọ́ ẹ fi okùn tí ẹ bá bí ó kù sí náà kọ̀ọ̀kan ṣo tó máa ìwò pẹpẹ kó wà níwájú máa rántí altar. ìyẹn ni Jóòbù ní tó sọ pé That was Job. mo mọ̀ ẹgbẹ́ ẹ̀rí ń bẹ lọ́rùn Let the heaven. èyí lọ́dún padà méjì From two nínú immutable, èyí tí Ọlọ́run lè ṣe. it's possible for ó ló ṣèlérí fún Abraham promise ó wá ẹni tó for someone ó higher than him búra to swear. pé màá He swore himself that máa I'll bless you. ó ti yóò sí ó fi ara rẹ̀ búra. When there's ó nobody ní higher than ẹni him, ogún he swore by ìgbàlà himself. Jésù Come to Jesus. understand me properly. Verse 16. Verse 16. Hebrews 6. Verse 16. Reading the Bible. máa fi ẹni búra. A máa fi ẹni wọ́n búra. Lẹ́yìn Ìbúra náà ìdásùn láti ẹ̀ fi òkú gbogbo So ìjìyàn. ẹ̀mí ọ̀rá yìí túra lẹ́yìn o. Ẹ̀yìn jiyàn lórí ọ̀rọ̀ yín mọ́ o. No more controversy. Amen. No more controversy. Ẹjọ́ ọmọ lọ́rùn. Ẹ̀ ní ọ̀dọ̀ ọlọ́run ẹ̀dá. Fi òpin sí gbogbo ìjìyàn wọn fún ìfẹsẹ̀lẹ̀ Bẹ́ẹ̀ni. nínú èyí tí Ọlọ́run fẹ́ fi àyà ìmọ̀ rẹ̀ fún àwọn Pé èmi Ọlọ́run ò yí ó fi padà ìbúra o. sáwọn. Ìbúra ni wà lẹ fẹ́ gbọ́ yìí. just Bẹ́ẹ̀- his desire to show Bẹ́ẹ̀- more convincingly Bẹ́ẹ̀- and beyond doubt those promise ungiveness of his presence being the deity
Oh. of Jesus. Ìbúra òun gangan ní ẹ̀ Jésù. That very Olórí àlùfáà is the blood of Jesus. tó ẹ̀yà High priest before God. tọ́lọ́run máa lójó. And God continually sees. Nígbà tó di pẹpẹ. When the blood got to God, Ẹni bá that call upon God, a ó sì wé ìrántí kan ọ́ lónìí God nínú will wọn. remember. Now your tongue. Amen. Now your tongue. Amen. Ọlọ́run jẹ̀ níwájú God cannot see blood before Him. ìgbàdí. That we offer sacrifice have been done Ó once, ti lé lẹ́ẹ̀kan once and ṣoṣo. for Ó all, dẹ̀ permanent. and is there. Ìgbà tó máa ẹsẹ̀ yẹn lórí àlùfáà wọn jókòó níhìn. He's down beside Jókòó God. níhìn. Sit down here. Àlùfáà jókòó The sọ́wọ́ high ọ̀tún priest bàbá. is sitting Ó there jókòó tì í by gẹ́gẹ́ God's bí right hand agbẹjọ́rò wa. side. Your Ayé your ẹ̀mú ni the sign, ẹ ti wà lọ́dọ̀ Ọlọ́run. that sign have been for God. Àmì má jẹ̀mú. He marked for Torí God. àmì yẹn wà níbẹ̀. Tí àánú lórí ọ̀fẹ́. And Ní àmì má jẹ̀mú. we have the sign covenant. Orílẹ̀ ìjànú ayé omi ọ̀pá gbogbo ayé There rẹ̀. might be, regional flaws, but not a universal. Universal flaw. Náà ní ẹni bá dé Same thing. nípa Jésù. Come to Àwọn mọ́. Lójú èmi tó máa ń mú ẹ. Yín a ò ní. Ìdájọ́ ò ní wọnú ayé yín. Ìdájọ́ nínú ilé yín mọ́. lórí in your house. Ẹ̀jẹ̀ mẹ́ lórí Because the blood your Ìṣòro ayé yí ọ̀ká lè tutù yìí kí wọ́n ti Ọlọ́run ẹjọ́ rẹ̀ ń bẹ lọ bàbá ẹ̀ ń bẹ lórí pẹpẹ Mo fẹ́ ká Ọlọ́run máa fi àmì ti májẹ̀mú rẹ̀. God is covenant with Mo sọ look tẹ́lẹ̀ at Jésù. covenant Májẹ̀mú Noah. dábì tó wá nínú Jésù yìí. Even the covenant that was fulfilled in Ọlọ́run Christ, fi àmì tí. God put sign there. Nínú Genesis máa yàtọ̀. 1:30 ṣùgbọ́n a máa kà. 21 Verse 20 to 22. Imagine. Mark of the covenant. Ní a máa rí. See, You know, praise the Lord. Ẹ̀yin bá lè bá májẹ̀mú mi ọ̀sán jẹ́. You can break my cup with the day. Bẹ́ẹ̀ni. Májẹ̀mú mi ti òru. I'm covenant with the Tẹ́ ẹ bá ṣe night. máa ṣe túmọ̀ mọ́ lẹ̀. A jẹ́ pé irú ọmọ níjọba. Sílẹ̀ àkọ́ òun. I should not know Èmi o ẹ the day and láyé night. In the kí ọ̀sán kí ó máa. Irú ọmọ níjọba. májẹ̀mú mi pẹ̀lú ìdíran mi lè bàjẹ́. Then can my covenant be broken Ẹ jẹ́ kó with wáyé. my servant? Ẹni bá dára tó lè ṣe é kójúmọ́ mọ́ kóòrùn mọ́ yìí kó sùn lálẹ́ ẹnìyẹn lè dáyé anybody kò ní. that has the power to heal day or night. From, moving on, God put them. Or Sọ́kàn gbàlà that in nínú the ayé tó ṣe fún wa salvation, pé ètò yẹn ò ní ṣe that the God will ẹ lọ not ṣe be good. kójúmọ́ mọ́ There kó will be tún no ṣe dawn, there will be no kílẹ̀ dawn, kùsù no ẹni morning, bá there will be tẹ́lágbára no lórí ẹ̀ night. ètí Ọlọ́run Jésù àjẹgbà. It is the plan of Jesus in Christ. So the plan of God will So, come. mo máa fi ń jọ́sìn mo máa sọ pé ẹ máa sí o tẹ́ o bá ti ojú ti mọ́ ní. I do Jẹ́ kí n sọ bá mi sọ àní bá mi ó ní bàbá. Ètò ọlọ́sà
ìwọ mi bàbá gbé sókè mi. Àkọọ́lẹ̀ Ọlọ́run nínú Jésù yóò ṣe lára ojú òní mọ́ òòrùn yọ ẹni tí ní òòrùn lè dá olúwa no demon. ẹgbẹ́ coronavirus dá Ọlọ́run viral not to our kì í ṣe coronavirus kan lè He can never enter into the door. Amen. Not be empty. Devil might be using. Remember, God is not against you. He has not appointed us to run. God is upon the church. God is ká máa tilẹ̀kùn gbogbo ṣọ́ọ̀ṣì báyìí. Church is closed now. Nobody closed heaven. A ò tilẹ̀kùn ọ̀run. Nobody. Tilẹ̀kùn ọ̀run ò lè tì máa yín. Tilẹ̀kùn ọ̀run. Ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀kùn ọ̀run. Àwọn àyín. Bẹ́ẹ̀ni. And mercy shall follow you. The only goodness you could do to yourself, the whole world is no coronavirus. It's be settled by the church. It's the church we say. The word the church. The word. Jesus come to you. That we that program. We are getting come day and night. Covenant. Amen. Tó parí ẹ̀kọ́ yìí torí pé ẹ má gbàgbé o. Don't forget. Remember. Báwo ṣe ń ṣe ènìyàn yìí lè rìn ní bó bá bá gbọ́rọ̀. Ibi yóò dé ànígbà torí Jésù ṣíwé ìkọ̀ mí ní ọ̀gá wa. Láti àkókò náà ẹ̀yà máa bí ọ́bọ̀ ò ló ṣe ń ṣe. Amen. Bí wọ́n jẹ́ sí kan Mordecai. When Mordecai was remembered. Orí kẹfà torí ẹni lọ sí kí. Somebody has gone in. Nobody gets. Ẹnìkan ti lọ ààfin. Ẹnìkan ti lọ ààfin ọdún. Sọ bẹ́ẹ̀ Jésù ti lọ sí ọ̀run. Ọdún bàbá. Ìyá máa gbọ́ ni mo ṣe ń ṣe. Ìyá máa mi yọ̀. Ẹnìkan ti lọ. Shout hallelujah. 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 Shout hallelujah. Ẹ sáré wò ó láti ẹsẹ̀.
ìkẹta la rí. Yes. Ní àgbà lábẹ́rẹ́ pé ta ló wà lágbà. Ọba ṣe the king said, "Ani bẹ́ẹ̀ gbàlá." Ta ló wà ní àgbà? The class who is there in the Bẹ́ẹ̀ni ló ń sọ. Amani ti dé àgbà àkọ́kàn. Bẹ́ẹ̀. And come into the outer court of the king of the king's palace. Láti bá ọba láìrò gíga ti rì fún un. On the gallows he prepared for him. Àwọn ọ̀dọ́ ọba sì wí fún un pé the king said to him, "Táàwò, Amani dúró ní àgbàlá." Standing in the sùn bí mo gborúkọ rẹ̀. Ó ti fẹ́ wá fẹjọ́ sùn. He was confused and pé ká lọ gbé Mordecai ẹ̀kọ́ sórí igi. So that Mordecai will be máànù náà. Mordecai was the gate man. Ní ọjọ́ tí ìwé ìrántí kan. Remember. Kò ní ti máà. Ó jọba. Di ọba. Ẹ ò ní wọlé mọ́ látò nínú. Kí a má nígbà tí olùfisùn ìfẹ́ sọ̀rọ̀ tiẹ̀ lónìí ó kàn dé. Ó ní ẹgbẹ́ yẹn ò kí ni àṣẹ sí inú ẹni tí ń bá dùn. What will be done? The king is sweet. Ọkùnrin ẹni tó bá dùn sí láti. Tí ìwé ìrántí fi kàn. Man whom the king delights. Nínú ọ̀rọ̀ àdó sí ọ. If God is appeased to you, you ẹyọ ẹnu. one person. Òun ló kó wa. Òun He knows in his mind. This is my city, whom I am well pleased. Listen to him. If he bá yọ lẹ́yìn kí inú Ọlọ́run á yọ. Inú Ọlọ́run yọ. Inú Ọlọ́run á yọ sọ. Ẹnikẹ́ni tó bá gba ọmọ gbọ́. believe the son, Ó bá gbé Jésù. Ó wà lábẹ́ that the word of God and the Bẹ̀tọ̀ sọ máa jẹ́ of God. Ọlọ́run yọ. But the Kí ló ṣe fún? what that was why for us. Ẹ jẹ́ Bíbélì lẹ́ ń kà, mo fẹ́ tètè jọ lé. Mo fẹ́ ẹ mú aṣọ ọba. The king said to the man, ọkùnrin náà ẹni tí inú dùn sí láti bu ọlá fún. Bẹ́ẹ̀ni. Jẹ́ gba ọwọ́. Tí ọba ń ṣe kí. Tí ọba máa wọ̀. The king wọ̀n. Apparel with Àti ẹni tí ọba máa jẹ́ the king ayé yín o. and the that the king rides. ọba tí máa gbé ka orí rẹ̀ wá. Royal crown is on his head. Àjogún ni wá. Àjùmọ̀jogún pẹ̀lú ọba náà. We are Ìjọba á sì máa bá jọba láyé. Fi ẹ̀wà wọ nínú ìjòyè ọba tí ó lọ. Má ṣe yẹ. And the horse be delivered out of one of the king's most noble places. Wọ́n fi ṣe ọ̀ fún ọkùnrin náà ẹni tí inú ọdún sí láti bu ọlá fún. Let him have the man. Lọ wí. Má ṣe. Lórí gbogbo ìlọ́run ènìyàn ń yẹ. purpose God for your life. Tó ń wọlé. The Kaya who was started. That was what Jesus did. He rose us with him and led us to see how we need help. Part of power. We are kings. We are reigning now. Now. 1 Corinthians 4:8. You are reigning now. Now.
made us So ẹ ń gbà lọ́wọ́. meaning now. Olùbá ẹ tẹ ìjò mọ́lẹ̀. Ẹ bẹ àjọ. Ẹ máa ń bára ọ̀tá. Ẹ máa bọ̀ ló ṣe yìí. The world will baffle at your life. Ẹ ní báyìí wọ́n gbé pé ẹgbẹ́ làgbóró. They know yours. He now is in the Bí a ṣe lọ palace. tí bó ṣe yẹn. That was how the church was taken. Ọ̀rọ̀ tí ó dé. Lay down Kò tí a gbé again. wá sí nínú. Our placement in Wọ́lẹ̀ mọ́ lórúkọ Jésù. Àkókò nígbà mí. time not taken. Ìgbà tá a ń sọ. That was Saul was taken. Tó ń da kẹ́tẹ́kẹ́tẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́. Náà tó ń lé lórí. Tó bá nù mọ́ tó sì wà lórí. Whatever God loved from Nígbà tí you, sọ àdébẹ̀ wọn ní kẹ́tẹ́kẹ́tẹ́ gbà. Ọlọ́run tó a donkey, ọlọ́kàn kó God tó pé has a Ísírẹ́lì. special for you. Ọlọ́run ti ní ọlọ́kàn. God has you in Ọlọ́run mind. ti ẹ̀ ti pẹ́. Have been special for you. Bóyá owó iṣẹ́ ló bọ́ lọ́wọ́. Maybe Ọkọ̀ ló you kọ̀ lost sílẹ̀. job or your Lọ́wọ́ náà kú mọ́ ọlọ́wọ́. Yeah, also pé ayé yín. Bẹ́ẹ̀ ó tuntun. The beginning of new thing. Ìgbà láyé mi, orílẹ̀ mi, ohun ọ̀tún mi, ohun ọ̀tún yí, ohun ọ̀tún pápá la ṣe fún mi, ohun àti ìjà lọ. Láyé mi. Sọ́ọ̀lù dé o. Was brought. Ni wọ́n tú olè lórí. Wọ́n á ní kó máa lọ. That to go. Wọ́n fi Gave him free kẹta inú ẹ̀ signs. fẹ́ mú. Òsínpá kò ní mẹ́ta pàdé ẹ̀ lọ́nà. Mi ò ráyè kókó ògbà ẹ̀ máa bá yẹn nú ẹ̀kọ́ mi. Ṣùgbọ́n nígbà tí wọ́n tú òróró lórí. After he saw Bẹ̀rẹ̀ sọ tẹ́lẹ̀. say Saul started the Àwọn prophet. yóò wo Sọ́ọ̀lù wà láàrin wọn wòlíì. Out there, it was before. Oore. It's up. Will happen in your life. Ìyanu lólúwa ìdè. You perform Ọ̀nà that. ìwé gbígbà ní èkó mọ̀, ṣùgbọ́n gbàgbọ́ sí ọ̀rọ̀ ni yóò fi bá mi lò. Láti yìí láti àárọ̀ yìí ìyanu máa ṣe fún ọ ní. Oore tó máa fi jáde. You never expect you. Change your status. Ọlọ́run ayé padà. Torí Jésù ti dọ̀run. Jesus has to heaven. Ọjọ́ ọ̀sẹ̀ ọjọ́ òní o. Today is your own day. Ọjọ́ ọ̀sẹ̀ ọjọ́ òní. Today Tó àpáta ayé. is God of the Rock of Ages. Adópẹ́ Jésù ẹ̀bọ̀ dórí. Thank God in the blood Nípa by one sacrifice. The head Ìpínlẹ̀ àdókà bá jẹ́ tèmi. Mo sọ sacrifice. Ó dàjọ́